wa gangan ní ìgbádùn kalẹ̀ sí. Orúkọ mi ni ọba barrister Sunday Olúṣọlá Adéwùjẹ́kì ọ̀kíbàlú Èkìní onígbògbò ti Ògbógbò Èkìtì. Mo fi àkókò kí gbogbo ọmọ Nàìjíríà àkú dédé wòye o àdẹ̀kú palẹ̀mọ́ ọdún abaláyà tàlàáfíà ẹ ṣeun. Ìlú yìí Ògbógbò Èkìtì là ń pè kò ní ibi tá a ti ṣẹ̀ wá Ilé Ifẹ̀ ni àdúgbò wa ní Ilé Ifẹ̀ náà ń pè ní Òkè Sódà. Tẹ́wá ti dé Ilé Ifẹ̀ ibẹ̀ ní Ògbógbò ti ṣẹ̀ wá kó tó di pé àwa tẹ̀lú Ìdó afọ́n bí erin kò ní bàbá wa tó mú wa láti Ilé Ifẹ̀ wá tẹ̀lú sí Èkìtì. Olóòtú lóòótọ́ Ifẹ̀ láti ṣẹ̀ wá gbà tí ọ̀rọ̀ ìjà oyè náà ló mú wa kúrò ní Ifẹ̀ la fi kúrò. Tẹ́ bá dé Ifẹ̀ ní Òkè Sódà ẹ̀rí ilé Òbìrí ó wà lọ́wọ́ ọ̀tún, agboolé Gógó ó wà lálàáfíà ní Ilé Ifẹ̀. Ṣùgbọ́n gbà tí à ń jà ọjà oyè òun náà kan la fi kúrò la fi wá sí Èkìtì ń bí. Inú mi dẹ́dùn pé mo dórí oyè ní 2009. Lẹ́yìn tí mo dórí 2010 mo wá lọ sífẹ̀, mo kọ́ àwọn èèyàn mi lọ láti lọ bá àwọn èèyàn wa náà tí wà ní ọ̀hún títí di òní. Tẹ́ bá dé Òkè Sódà ẹ máa rí àwọn èèyàn wa ní Ifẹ̀ lẹ́ni. Àwa tẹ̀bí Ìdó àwa àti ìlú tí ó wà ní agbègbè wa yìí wọ́n pè ní Ọ̀tún àjọ kúrò láti Ifẹ̀ ni. Àwa jọ dé ìlú yìí ni àwọn Ọ̀tún ti wá kúrò tó fi lọ dá Ọ̀tún lẹ̀ lẹ́ni. A ní àwọn ìwà rẹ̀ mẹ́fà ọ̀tọ̀ àwọn ìwà rẹ̀ fà yẹn wọ́n ti di mẹ́sàn-án sẹ́yìn. Ó bẹ̀rẹ̀ láti ọba ńlá tó mú àdúgbò Ìgbẹ̀dẹ tó jẹ́ olórí àdúgbò Ìgbẹ̀dẹ, ọba Àró ló tẹ̀lé tó jẹ́ olórí àwọn Ìdẹmọ, ọba Sálú ó jẹ́ olórí àwọn Ìsálú, ọba Lẹ́gọ̀sì ó jẹ́ olórí àwọn Ìlẹ́gọ̀sì, ọba Lówù ó jẹ́ olórí àwọn àdúgbò Ìlówù. Lẹ́yìn ọba Lówù Ẹ̀dẹ́márún mo fo ìkànnbẹ̀ Ẹ̀dẹ́márún. So lẹ́yìn Ẹ̀dẹ́márún ó ní ọba Lówù lẹ́yìn ọba Lówù ó ní Ẹ̀jẹ̀mú, lẹ́yìn Ẹ̀jẹ̀mú ó ní Ọ̀dọ̀ká, lẹ́yìn Ọ̀dọ̀ká ó ní Ọ̀dọ̀fin. So àwọn àrẹ̀fà mẹ́fà tí ó wà ní ọ̀tà àwọn olóyè míì wà, àwọn ìwẹ̀rẹ̀fà Awólọ́, àwọn bí àwọn ológun àtàwọn olóyè bẹ́ẹ̀ àwọn olóyè ìlú náà dẹ̀ wà. Ní ìlú mo ní àwọn olóyè tó lé bí 1,100 àwọn olóyè tàjọ ń ṣètò ìlú. Obìnrin wà mẹ́ àwọn obìnrin náà pọ̀. Èyí Dọ̀fin àmì èyí Ràngún olórí àwọn obìnrin nílùú yìí. Èyí Dọ̀fin wà mẹ́, èyí Báísà náà wà. Lẹ́nu àwọn olóyè oríṣiríṣi wà, àwọn Dọ̀fin obìnrin tó wà ní àdúgbò náà wọ́n pọ̀ àjọ ń ṣètò. Àṣà tó wà ní ìlú Gógó pọ̀. Ní àdúgbò mi ní Òkè Ọwá ní àwọn nǹkan míì tá a bá ń ṣe, à ń bọ̀ Ọ̀ṣun níbí. Ọ̀ṣun à ń bọ̀, à ń ṣòrìṣà. Tẹ́ bá dé Ìdẹmọ sìn rí wọ́n ṣàgán, wọ́n ṣe eégún, wọ́n ṣọ̀ṣẹ́ ó pọ̀ káàkiri. Àwọn Ìlówù wọ́n ní tiwọn, àwọn Ìsálú, Ògún Ìsálú, Ògún Dọ̀ka, gbogbo nǹkan bẹ́ẹ̀. Àgán yẹn every 50 years na máa ń ṣe ní ìlú Gógó. So mo lè rò pé eléyìí tèmi rí mbẹ mo kéré gan kó lórí pé mo lórí tẹ every 15 years na máa ń ṣàgbọ́n. So àwọn orò tó ń ṣe ó pọ̀ nílùú Gógó. Màá sọ omi mẹ́ta tó jẹ́ gbòógì nílùú yìí. Ìkíní
omi yẹn àwọn ìdẹ́mọ náà ní agbègbà, omi agbègbà náà máa ń pè ó wà ń bẹ̀ títí dìsìn. àwọn bàbá wa máa ń bọ́ ni wọ́n dẹ̀ máa ń yẹ sí. omi yẹn máa ń fúnyàn ní nǹkan ọ̀sìn, bọ́ omi yẹn jẹ́ omi tó mọ́ tónítóní tí ò fẹ́ dọ̀tí rárá. èèyàn ò lè dé iwájú omi yẹn kó lọ wẹ ọṣẹ ń bẹ̀, kò tiẹ̀ kò gba ìdọ̀tí rárá. ní ayé àtijọ́ àwọn bàbá wa fi yé wa wípé tá a dẹ̀ bá lẹ̀ tó lọ́nà yìí ṣe títí ṣe wípé omi yẹn ó máa ń fúnyàn nìkan sí. tó bá fẹ́ ṣe adìẹ tó bá lọ sójú ojú odò yẹn, tó bá bólú odò sọ̀rọ̀ pé ó fẹ́ wá kan fún ẹ ní adìẹ láti sìn, omi yẹn máa ká sínú, a gbé adìẹ jáde fún yín, ẹ̀ẹ́dẹ́gbẹ́ adìẹ wálé wá sí. tí adìẹ yẹn bá dẹ̀ wá pa ọmọ, bó jẹ́ 12 ló pa, bó jẹ́ 10 ni, omi yẹn fẹ́ òtítọ́ púpọ̀. tí ọmọ yẹn bá ti tó láti máa tú tàbí láti máa pín, níṣe ni ẹni tí wọ́n ń fún ní adìẹ sí yẹn láti kó gbogbo omi yẹn lọ, gbogbo adìẹ lọ sí etí odò yẹn. tó bá dẹ̀ ti débẹ̀, eléyìí tí ó jẹ́ ti olóodò ó máa fọwọ́ inú odò yẹn ni wọ́n á lọ. eléyìí tó bá jẹ́ ti ẹni tó sí yẹn á wà nínú àgò tó fi kó lọ, á gbé padà sílé. tẹ́ni ò bá ṣòótọ́ tó mú kan nú ẹ̀, gbogbo bó jẹ́ 10 ló pa, gbogbo 9 tó mú ẹ̀ tó fi ẹ̀kan pamọ́ ẹ̀, gbogbo ẹ̀ ló máa fọwọ́ inú odò yẹn tí tó bá mú ẹyọkan tó jẹ́ ìkẹwàá yẹn wá. so omi yẹn jó omi tó máa ń ṣòótọ́ púpọ̀. omi Arẹmọ ni wọ́n wá láti ìlú òyìnbó láti máa bu omi yẹn. wọ́n fi ń tọ́mọ bá ń gbóná tàbí wọ́n ń ṣe àìsàn, wọ́n fi omi yẹn wọ́n máa ń ṣe kíni o, wọ́n fi ń tọ́jú ọmọ. ìyẹn omi yẹn òun là ń pè ní agbègbà, àwọn ìdẹ́mọ lóní ní ìlú gbogbo Èkìtì. omi ẹgbẹ́ ni àwọn ìsálú lónìí yẹn náà. kò sí àwọn gbogbo omi tí mo fẹ́ dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sẹ́ni tó ń lọ bẹ̀ lọ pa ẹja ń bẹ̀ o. tí wọ́n bá ti pa ẹja ní odò yẹn máa ká ni o. in fact wàhálà máa ṣẹlẹ̀. àwọn tí wọ́n bá lẹ̀ pa ẹja yẹn lè ṣe kó jiná, kò possible. ẹni tó dẹ̀ tó pa ẹja yẹn ó máa á rí wàhálà táwọn bá ṣètùtù láti tọ́jú omi yẹn. ìkẹta, àwọn ìdẹ́mọ náà tún ní àwọn ìgbèdè. omi yẹn omi òyewú náà ń pè náà. omi yẹn máa ń funfun gan ni, tí tó dẹ̀ ẹja wà ń bẹ̀, wọ́n lọ bẹ̀ gbọ́dọ̀ pa. omi yẹn tí wọ́n bá mú ẹja bẹ̀ tẹ́ bá ṣe kò ní jiná, yẹn number 1. then ìkejì, omi yẹn omi tó máa mọ́ tónítóní, ó máa di omi tó máa dúdú ni. so ẹni tó bá dẹ̀ ṣe, ẹlòmíì bó ti kàn ṣe tòótọ́ láti àpíìsì odò yẹn, ó láìpẹ́ kí ẹni yẹn kó bá lọ, èèwọ̀ ńlá ni. a tún ní omi kan, omi yẹn omi ilé ọwá ni. omi yẹn náà wọ́n máa ń lò ó fún wòsàn oríṣiríṣi nǹkan. ẹlòmíì orí á máa fọ́ tí ò ní fílẹ̀ tó bá ti dé di odò yẹn, tàbí wọ́n lọ bá bù lásán tó bá ti fi sí orí, ìtura máa dé bá. wọ́n gbóbi, wọ́n wá láti lóyìnbó wá bù, wọ́n rán èèyàn náà láti lóyìnbó lánàá láti wá bù, wọ́n lè ń bọ omi yẹn. omi òkè wá ni. mi ò rántí orúkọ yẹn sí. omi Kogi, yes, omi Kogi òkè wá. so omi bíi 4 tí mo lè sọ̀rọ̀ lé lórí yẹn. Lọ́lá Mọ́rọ́múbọ̀ Adéwùmí, ìyẹn ni olórí mi. mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ láti ìgbà tí mo ti pàdé wọn. wọ́n ti ń gbé mi gẹ́gẹ́, tí wọ́n ti ń yẹ mi sí, wọ́n lè ń tọ́jú mi. àwọn ní ojú mi, yàtọ̀ sí Ọlọ́run, àwọn tí ní ojú mi. mo dúpẹ́ nítorí pé wọ́n gbé ìgbé ayé àlàáfíà, wọ́n jẹ́ kìrìsìtẹ́nì tòótọ́, wọ́n lè sin súnmọ́ Ọlọ́run, tó tún sin Ọlọ́run, wọ́n jẹ́ olùsìn gidigidi. mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ mi náà tí Ọlọ́run fún mi. mo dúpẹ́ lọ́wọ́ wọn. ìyàwó mi jẹ́ ìyàwó tó dáa, ó bá mi tọ́jú ọmọ mi, àwọn ọmọ mi náà dẹ̀ ṣe dáadáa. ìyẹn gan ń jẹ́ kí orí mi wú, ó jẹ́ kó orí mi yá. omi Arẹmọ ni
so bẹ́ẹ̀ bá ti tó àsìkò rìn ní a bá ti fẹ́ ìṣòro rìn wọn kì í mú gbá ìgbọ́n wọn kẹ̀dẹ̀ mú àkíkàrà gbá débẹ̀ kìíní àkúfọ́ gbá wọn kì í fi débẹ̀ ẹni ohun tí náà ìgbà tí náà mú ìgbọ́n ojú rìn tó o bá ti gbọ́n ojú rìn tán tí náà bá ti yọ ìmọ̀mọ́ báyìí ìrìn ẹyẹ kan yẹyẹ wọn àwọn èèfò látòkè ẹ̀yà báyìí àdẹ̀ ti já koríko àti gbé ọ inú rìn báyìí tó jẹ́ pé akẹ̀mọ́ bíi ti náà já koríko èyí so bíyàn bá ti dẹ̀ fẹ́ ìṣòro rìn adìyẹ èkuru ẹyẹlé iná fi ìṣòro rìn ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ohun ẹran oúnjẹ ọ̀nà èkó lọ rí bẹ́ẹ̀ bọ́ bá ti ìṣòro rìn gbọ̀n bá ti ṣe tán ìhàn yàríya ẹ̀bẹ̀rẹ̀ sí máa kọrin èsì pé agbègbà láàjẹ́ o agbègbà láàjẹ́ o kẹmọ́jà ẹ̀yìn bó mú rìn o agbègbà láàjẹ́ o inú rẹ̀ bẹ̀rẹ̀ sí edùn léèbì yẹ̀ báyìí bẹ́ẹ̀ ni ẹ jẹun ọ̀nà ìpa koríko ọ̀nà ìkó ẹ̀ ọ́ inú rẹ̀ lójú kòrókòró ni kì í sókùkù bọ́n ti ṣe tán báyìí ọdọọdún mẹ́ta náà dẹ̀ ṣe orò tí náà ṣe ojúrí bàbá ti ṣe tán ìwọ̀n ọdún mẹ́ta ló máa ń kó ojú bí ṣe jẹ́ lòun. kódà bóòdò rọ̀ lọ́dún mẹ́ta kò lè bó ṣe wà ń bẹ̀ náà là á ṣe wà bóòdò rọ̀ lọ́dún mẹ́ta bó ṣe wà ń bẹ̀ náà là á ṣe wà. odò kì í gbẹ. kì í gbẹ o kì í gbẹ. ǹjẹ́ ẹnìkan kan tiẹ̀ mọ ibi tí orísun odò yìí ti ń wá bí àbí kan wà tí ó ti ń sun jáde àbí nǹkan. mi ò mọ bẹ́ẹ̀. akànṣá rí i pé odò yẹn wà ń bẹ kò dẹ̀ kí ń gbẹ kò sí bí ọ̀gbẹ́lẹ̀ ṣe lè tó. bẹ́ẹ̀ ni kò gbẹ kò ní gbẹ. kò ní gbẹ. ẹ ṣé bàbá. bí ìyá tó ń ṣe bó ṣe lè ṣàlàyé fún wa. à ń ṣàlàyé díẹ̀ tí ò bí omi ẹgbẹ́ ìṣe rí bó ṣe wà yìí bàbá fẹ́ ṣe ẹja tán bá rí líbẹ̀ à ń kó sínú abọ́ nígbà tán bá parí ẹ̀ à wá dà padà síbẹ̀ bẹ́ẹ̀ ọmọ kan bá ṣaláṣe mọ̀ ṣe bó bá wá bẹ̀ bó bá kó ẹja yẹ bó bá kó lọlé á ṣe kò ní jẹná so lẹ́yìn ìgbà tí ò bá ní jẹná omi gan bó ṣe wáìtì kò ní wáìtì mọ́ ẹni tó bá débẹ̀ á ti mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ níbẹ̀ so ìyẹ́ ìkíní ìkejì bẹ́ẹ̀ bá ṣe pé òyàn ìtọ́mọ lọ bó bá ní àìsàn kan tàbí ikọ́ tàbí pé ó gbóná bó bá ti wá síbí á tọrọ lọ́wọ́ á ní ìyá ọmọ o ọmọ rẹ̀ ló ń ṣe wúkọ́ yìí o ẹ fún mi ní omi omi yìí adé wà térété àbú adé fọmọ yẹn mu kọ́ yẹ á lọ kò ní wúkọ́ mọ́ lẹ́yìn yẹn a ti rí àwọn ọmọ wa lóbìnrin tí wọ́n lọ sí ìdálẹ̀ tí kíní yẹn yọ sí wọn lọ́hùn tán wá. yóò tí omi tó yọ sí wọn láti pé kí wọ́n wá sílé. so àdé wá sílé àwọn sọ fún àwọn àgbà pé báyìí lè ó ṣẹlẹ̀ òkè àwa síbẹ̀ àdé bù fún wọn olùmúrin wá mọ́ tí wọ́n sọ pé à ń sọ fún látẹ̀kọ́ a ní kó lọ bomi ilé bàbá ẹ̀ wá adé wá síbí àwa bomi nígbà tó bá dẹ̀ dán tán bá dẹ̀ ṣe àdúrà sí. àdúrà wa gbà. ohun tá a gbọ́ nínú ìtàn ni pé omi yẹn nígbà tó ń bọ̀ àtòun àti agbígba àti kogi ibi eré egún yẹn ibùlé bàbá olórí àwùjọ mọ́sálásí ibẹ̀ náà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti pín ya so ẹgbẹ́ wa wá sí ìsálú ìkógi lọ sí òkèrè wa so agbígba wọ́n sọ pé òun ò fẹ́ dọ̀tí ò lè jẹ́ kán dọ̀tí òun ló fi rìn jìnnà. sílùú gógó. sílùú gógó. nínú ìlú gógó náà ló wà ṣùgbọ́n orí jìnnà. orí jìnnà. sáàrin ìlú. sáàrin ìlú ó lọ dúró kété síbẹ̀ òun náà iṣẹ́ kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń ṣe ó máa ń ṣèdíyẹ. bó bá dẹ̀ fẹ́ fún èèyàn ládìyẹ láì tọrọ gan bó bá ṣe pé ó yọnu láti fún ọ bó bá pọn mi adìyẹ yẹ àwa fò lérí tó gbé wá láti pọn mi ṣé ẹni yà á máa mú lọlé bó bá dẹ̀ ti délé bó bá ti yé gbà tó bá ti pa bó bá ti dàgbà á kó wá
bó bá ti kó dé ilé tó bá fẹ́ fún ẹni yẹn á wà nínú àgò ilé tó máa ṣe tiẹ̀ á kó jáde ṣùgbọ́n béèyàn bá lóun dìjà ó ṣe mẹ́wàá lóye kọ́ ni yẹmú kan tó ilé ìmọ̀ọ́dá omi ó lè ṣe é ṣe kó sùn ló máa bọ́ sómi kó mu súlé gbogbo ìmẹ́sẹ̀sán tó kù abọ́ sínú omi kó tó délé àtàgbé kan tó fi sílé ṣùgbọ́n bó bá ti ṣòótọ́ kó kó gbogbo rẹ̀ wá ó lè ṣe méjì ló máa mú ó lè ṣe ẹyọ kan ó dẹ̀ lè pèsè méjì ẹgbẹgba ìkejì rẹ̀ àbúrò là ń pè àbúrò ẹgbẹ́ gangan ni àbúrò rẹ̀ ẹgbẹ́ tún wá wà. àbúrò rẹ̀ òun ló wà ní ọ̀dà sáìdì níbi tá a gbà wọlé yẹn. àmọ̀ràn mi sí wọn ni pé ọlọ́run jẹ́ kí kálukú òkèrè oko délé a ò ní rí wàhálà tó bá lẹ́nìkan tí nǹkan kù díẹ̀ káàtó tó bá lè wá pé mo nígbàgbọ́ nínú kìnìún yóò pé a ṣe é ṣe bó bá wá ohun tó bá tọrọ a rí gbà. àṣeṣe láṣẹ tí ọlọ́run bá lọ. mo fi àkókò yìí náà mo fi dúpẹ́ ní gbogbo àwọn ìjòyè ìlú yìí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà mo dúpẹ́ nítorí pé àkókò tí mo ti wá jọba ní ìlú yìí níṣẹ́ ni gbogbo wọn ń gbé mi tán gẹ̀ mí o ọlọ́run á fẹ́ràn yín o ẹ̀ẹ́rí jẹ ẹ̀ẹ́rí mu ẹ̀ẹ́rí náà ẹ̀ẹ́rí lò ara òkè nílẹ̀ sẹ́nikẹ́ni tí ara máa ní o lágbára ọlọ́run ìlú yà máa ní tẹ̀síwájú ni o mo dúpẹ́ pàápàá fún ọwọ́ tẹ́ fi gbé mi láti àárọ̀ wá ọwọ́ náà dẹ̀ ń pele sí ni lágbára ọlọ́run ọwọ́ náà ẹ̀ ní fi gbọ́mọ sí o ẹ̀ ní fi gbáya sí ọlọ́run àdúró tì yín o àtijọ́ àti mo ní lára gbogbo àwọn tán wà ní èrò ọ̀nà ayọ̀ àti àlàáfíà náà máa dé bá wa o wọn rẹ̀ ní ṣàìsàn o wọn ní gbòkú wọ̀lú yìí o a rẹ̀ ní gbòkú jáde lágbára Kristi Olúwa wa.